kò sí obìnrin tó máa ní kí wọ́n fẹ́ fẹ́yàwó léhùn tí ní ẹ̀ máa dùn mo rò pé kò ní sí problem ń jọ yẹn because àyà mi ń já o. Fídà wíwà tí mo ti ń fẹ́ because inú mi máa ń dùn gan tó àwọn ọ̀yàyà mi pọ̀ gan lẹ́nu iṣẹ́ so àwọn kan bẹ́ẹ̀ sí ń ṣẹlẹ̀ dáadáa. Ọmọ alálùbáríkà lèmi tó bá dẹ̀ tún wá fẹ́ mi sílé tán ẹsẹ̀ mi máa dá nínú ilé ẹ̀ ni. Kí ló mú ẹrù ń pé ọkọ tèmi ló tọ́ sí ẹ láti máa fẹ́? Ẹrù òdẹ̀dẹ̀ òde sùn ún jí òkan tí ẹrú kò lè gbójú òun yẹ kó gbà lọ. Ẹrù ọbẹ̀ rárá because èmi ò rí ibi téèyàn ti ṣe introduction tó ń wọ wedding ring. Don't call him your husband. Kò kí ń ṣe ọkọ ẹ, ọkọ mi ni. Ọkọ wa. Àánú ẹ ṣe mí, ó tó dàbí ṣubú jù. Má wọrí, má yí bí odó kiri, ìyá tó máa jẹ́, má wò ó ṣe press up lọ́wọ́. Ó fẹ́ kí n máa lóyún ilé ẹ̀kí tó máa lóyún. Sórí ibi tí wàá dé sí mi ò fẹ́ kó ṣẹ́ ní tìǹbù lé mọ́. A fẹ́ gbómi ni o, a fẹ́ dáná pàṣẹ ní tìǹbù lé mi. Wọ́n mi fi mọ̀ nǹkan affect ọmọ mi. Ọmọ là ń sọ ẹ̀kọ́ tá a ti wá láti jọ ẹ̀. So tí mi bá ṣe gbọ́ kankan tá ló máa ṣe gbọ́ wàhálà yẹn. Tó bá ṣe yẹn náà bí ó ti wà ń lé mi ṣó gbọ́pá ṣọ́pọ̀ pò ó máa ṣe wàhálà yẹn náà. Èèyàn tó bá dẹ̀ ń tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ bí tiẹ̀ ó máa kára máa sí kiri ẹni tó bá bí náà. You are not nice. Kó máa rẹ lọ́wọ́ ní kúrò. Ràn mí lọ́wọ́, I don't understand. Ṣé mo sọ fún ẹ pé mo ní problem, mo sọ fún ẹ pé handicap ni mi, like I can't do things myself. Okay, second wife. Wait, ibo ló ń lọ? Where do you think you're going to? Okay, second wife. Have you forgotten the promise you made to me? Ọlọ́run wà nìkan ni òbí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí ẹ̀dá bá sọ bẹ́ẹ̀ nílé yìí. Orí ò lè ríra ẹ ló dé bá fún wèrè tó sùn sínú gọ́tà tó bá mọ̀ pé ibi tó ń sùn sí ó dáa ni kò ní sùn síbẹ̀ àwa tá a nọ́mà la máa mọ̀ yìí pé inú gọ́tà ni wèrè yìí sùn sí. Kí ló mú yín èwo ni ṣé lè sọ̀rọ̀ ní ẹ̀wọ̀n tẹ́gbà lọ́rọ̀ sèmi máa wọlé lọ. Ẹni iṣẹ́ gidi gan ó ṣe ẹ̀ tó bá notice nísìn oyún mi ti kọjá àbàtì ẹ̀ kò bí kó dẹ̀ ṣe ẹ̀ ń mọ̀ náà. Àwọn mi ò mọ mo bá ní ká mi mo bá tẹ́ ṣe. Àṣepọ̀ ìgbà tó bẹ̀rẹ̀ sí ń sùn tí òkè lè dìde dáadáa mú. Mi ò rántí mi nítorí o. Ṣé ẹ jáde mo wá sọ fẹ́yìn méjèèjì pé èmi ni mo ṣe é. Ó ní ọ̀ṣọ́kùnrin tó ń jáde náà bẹ́ẹ̀ tí mo ti fẹ́ sílé ṣe mo pé. Àbí ọmọ náà ṣó ṣe mí ni. Èmi ò rántí. Ìjọba mi rántí ó ṣe ó ti bẹ́ẹ̀ pé